yọ̀ mí, kò jẹ́ káyé yọ̀ mí o. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ o, Ọlọ́run mi tó dá mi. Kò jẹ́ kọ́tá yọ̀ mí, kò jẹ́ káyé yọ̀ mí o. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ o, Ọlọ́run mi tó dá mi. Kò má jẹ́ kọ́tá yọ̀ mí, kò jẹ́ káyé yọ̀ mí o. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ o, Ọlọ́run mi tó dá mi. Mo kí wa kú àbọ̀ sínú program tòní. Báwo ni ilé o? Ṣé àlàáfíà ń jọba nínú ilé wa? Ṣé wàhálà ò sí fún alẹ́ ẹ̀dẹ́ wa o? Ìbànújẹ́ ò ní jẹ́ tiwa o. Ọwọ́ ọ̀tá ò sì ní ká wa. A ṣe tèmi bí iṣẹ́ náà ni. Ọlọ́run tó láyé àtọ̀run á sì tì wá lẹ́yìn. Àdúrà wa yóò gbà. Jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ ńlá ti Jésù. Bàbá wa tí ń bẹ lọ́run, a gbé ọ̀gá torí ẹ jẹ́ alágbàwí fún wa. A yìn yín fún àǹfààní míì lọ́jọ́ tòní tẹ̀tún fún wa. Ẹ gba ọpẹ́ wa. A bẹ̀rẹ̀ ohun gbogbo báyìí, Ọlọ́run bá wa bẹ̀rẹ̀. Olúwa lọ́wọ́ sí i. Àdúrà wa tòní jẹ́ ó gbà. Ojúmọ́ jẹ́ ó tì wá. Olúwa tún bá wa pàdé nínú ọ̀rọ̀ òní o. Má fi wá sílẹ̀. A ó kúkú yìn ọ́. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. À ń tẹ̀síwájú nínú ìwé orin ti ìjọ wa, Christ Gospel Apostolic Church. In 576, 576. Gbà tá a b'Olúwa rìn nínú ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yóò ti mọ́lẹ̀ tó. Gbà tá a bá ń ṣèfẹ́ rẹ̀, òun yóò máa bá wa gbé àtàwọn tó gbẹ́kẹ̀ wọn lé e. Énọ́kù bá Ọlọ́run rìn.
Èmi ó rán ẹ̀rù mi síwájú rẹ, èmi ó sì dá gbogbo àwọn ènìyàn rú. Èmi ó sì dá gbogbo àwọn ènìyàn rú ọ̀dọ̀ ẹni tí ìwọ ó dé. Èmi ó sì mú gbogbo àwọn ọ̀tá rẹ lé ẹ̀yìn wọn padà sí ọ. Èmi ó sì rán agbọ́n síwájú rẹ tí yóò lé àwọn ènìyàn Ífì àti àwọn ará Kénáánì àti àwọn ènìyàn Hítì kúrò níwájú rẹ. Èmi kì yóò lé wọn jáde kúrò níwájú rẹ ní ọdún kan, kí ilẹ̀ náà kí ó má bàa di ijù, kí ẹranko ìgbẹ́ kí ó má bàa rẹ̀ sí ọ. Díẹ̀díẹ̀ ni èmi ó máa lé wọn jáde kúrò níwájú rẹ, títí ìwọ ó fi di púpọ̀, tí ìwọ ó sì tẹ ilẹ̀ náà dó. Èmi ó sì fi òkun ilẹ̀ rẹ lélẹ̀ láti Òkun Pupa wá títí yóò fi dé òkun àwọn ará Filistia, àti láti aṣálẹ̀ rìn wá dé odò nì, nítorí tí èmi ó fi àwọn olùgbélẹ̀ náà lé yín lọ́wọ́. Ìwọ ó sì lé wọn jáde kúrò níwájú rẹ. Ìwọ kò gbọdọ̀ bá wọn ṣe àdéhùn àti àwọn òrìṣà wọn pẹ̀lú. Wọn kò gbọdọ̀ jókòó ní ilẹ̀ rẹ, kí wọn kí ó má bàa mú ọ ṣẹ̀ sí mi. Nítorí bí ìwọ bá sin òrìṣà wọn, yóò ṣe ìdẹ̀kùn fún ọ nítòótọ́. Exodus 23:27-33. I will send my fear before thee, and will destroy all the people to whom thou shalt come. And I will make all thy enemies turn their backs unto thee. And I will send hornets before thee, which shall drive out the Hivites, the Canaanites, and the Hittites from before thee. I will not drive them out from before thee in 1 year, lest the land become desolate, and the beasts of the field multiply against thee. By little and little I will drive them out from before thee, until thou be increased and inherit the land. And I will set thy band from the Red Sea, even unto the sea of the Philistines, and from the desert unto the river. For I will deliver the inhabitants of the land into your hand, and thou shalt drive them out before thee. Thou shalt make no covenant with them, nor with their gods. They shall not dwell in thy land, lest they make thee sin against me. For if thou serve their gods, it will surely be a snare unto thee. Nínú Bíbélì Mátíù orí kọkànlá ẹsẹ̀ ìkejìlá. Mátíù orí kọkànlá ẹsẹ̀ ìkejìlá. Matthew 11:12. Bíbélì sọ wípé láti ìgbà Jòhánù onítẹ̀bọmi. The Bible says right from the time of John the Baptist, ní ìjọba ọ̀run ti di àfagbára wọ̀. The kingdom of God suffereth violence, and alágbára gan fúnra rẹ̀ ló tún gbà. and the violent take it by force. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God, a fẹ́ gbàdúrà ńlá lọ́jọ́ tòní. Today we are going to render a great prayer. Àdúrà yóò pín sí mẹ́ta. And the prayer is divided into 3 parts. Program ìgbà mẹ́ta la ó ṣe. We are going to do it 3 times. A fẹ́ gbà kan báyìí. We will render one now. Tó bá ti di Sunday láago 10:00. On Sunday by 10 a a.m. tún fẹ́ gbà kejì. We will render the second Tó bá one. di next week Thursday. By next week La Thursday, gba ìkẹta. we will round it up. Mo gbàdúrà wípé. And I pray Ó kúkú rí tiẹ̀ ṣe. you will
succeed in it. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, ohun gbogbo ni irinṣẹ́ lọ́wọ́ Ọlọ́run. everything is an instrument in the hand of Ohun God. gbogbo pátá ni irinṣẹ́. Everything is an instrument in the hand of Òkun God. pupa Red Sea ó jẹ́ irinṣẹ́ lọ́wọ́ Ọlọ́run is an instrument in the hand of God. tó fi discipline Fáráò nígbà He yẹn. used it to discipline Pharaoh at that time. Ìrẹ̀dànù Waste ó jẹ́ ohun tí Ọlọ́run fi discipline àwọn ọmọ Ísírẹ́lì. is what God used to discipline the Israelites. Nínú ìwé Ágáì orí keje ẹsẹ̀ In the ìkẹtàdínlógún book of Haggai, chapter 2, verse 27. verse 27 verse 17. Verse 17. Mo fi Ágáì. ìrẹ̀dànù àti ìmúwó ojú àti yìnyín lù yín nínú gbogbo iṣẹ́ ọwọ́ yín. Ṣùgbọ́n ẹ̀yin kò yí padà sọ́dọ̀ mi ni Olúwa wí. Àní ohun gbogbo ni irinṣẹ́ lọ́wọ́ Ọlọ́run. Everything is an instrument in the hand of God. Ìrẹ̀dànù ó tún jẹ́ irinṣẹ́ fún Ọlọ́run. That waste is an instrument in the Nígbà hand táwọn of ọmọ God. Ọlọ́run fún ara rẹ̀. When the children of Nígbà God táwọn tí a ń themselves, pè lọ́mọ lójú Ọlọ́run fún ara the rẹ̀. people we call the apple of Tí wọ́n God's kọ̀ eye, tí wọ́n tẹ̀lé ohun tí when Ọlọ́run they fẹ́. refuse to follow what God wants, Má gbàgbé o, don't forget ohun tí a fẹ́ gbé yẹ̀wò àdúrà tá a fẹ́ gbà lónìí. the prayer we want to render Òun ni today, pé ọ̀tá rẹ̀ yóò pẹ̀yìn dà. that your enemy will turn back. Ọ̀tá rẹ̀ ọkùnrin, Your male enemy, ọ̀tá rẹ̀ obìnrin your female enemy, yóò pẹ̀yìn dà lórúkọ they Jésù will Kristi. turn back in the name of Jesus. Tí o bá fẹ́ jẹ́ ènìyàn láyé If you want to make it in life tó o sì fẹ́ jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ kó o jẹ́, and you want to be what God wants you to be, àwọn nǹkan yìí ló gbúdọ̀ ṣe. you must do these things. O gbúdọ̀ kọ́ bọ́n ṣe ń fetí balẹ̀ sí You must- ìtọ́ni Ọlọ́run. You must learn to listen to the direction of God. Torí tí Ọlọ́run bá ti fún yàn ní instruction, When God is directing you, o gbúdọ̀ yí padà o. you must not change his instruction. Ipá Ọlọ́run lè lo ohun gbogbo The Lord, the strength of the Lord can use everything, all things, ní ìgbà gbogbo at all times fún ọ for you, láti lè jẹ́ nǹkan tó fẹ́ jẹ́ lóde àgbáyé. to make you to be what God wants you to be in Eléyìí lè life. wá sí ìmúṣẹ If this can be fulfilled, bí o bá farabalẹ̀ gbóhùn rẹ̀, if you carefully listen to bí o him, bá farabalẹ̀ gbọ́ instruction rẹ̀, if you diligently follow his bí o bá instruction, farabalẹ̀ gbọ́ ohun tó sọ fún ọ, if you diligently follow what he says, ìlérí Ọlọ́run á dẹ̀ ṣẹ. and the promise of God will be Another thing tí fulfilled. mo tún fẹ́ kó o mọ̀ láàárọ̀ yìí, One other thing I want you bí to know Ọlọ́run this bá mọ̀ morning, pé o relevant láyé tá a wà yìí, if God knows that you are not relevant in this kò tí ì life, ní dá ọ. He will not create you by now. Àní ilé ibi tó wà, The house you are living, wọ́n lè máa gbógun tiẹ̀ ń bẹ̀. they may be waging war against you Nílé ọkọ tó fẹ́, in your matrimonial lẹ́nu home, iṣẹ́ tó wà, at your place of work, ní ibi gbogbo tó wà, all over the places tí where ò you bá are. relevant ń If bẹ̀, you are not relevant there, Ọlọ́run ò ní jẹ́ o wà ń bẹ̀. God will not allow you to be Ṣùgbọ́n there. ìgbà tó ti lè wà ń bẹ̀, But because you are there, arákùnrin arábìnrin, brothers and o sisters, relevant ń bẹ̀ you o. are relevant there. O relevant ń You bẹ̀. are relevant there. Ohun tó wúlò ní ọ́ ń bẹ̀. You are useful there. And ìdí tá a fi dẹ̀ fi dá ọ síbẹ̀, The reason why you are created there, a dá ọ fún signs and wonders. you are created for signs and wonders. Ní ibi tó wà á nì. Where you are, Ipa Ọlọ́run ni. it is the strength of God. Signs and wonders náà dá ọ sí fún bẹ̀. You are created for signs and wonders there. O lè ní problem báyìí o. Now you may have problems. O lè ní ìdojúkọ báyìí o. You may have challenges now. Àní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu la dá ọ fún ibi tó wà But you yìí. are created there for signs and wonders. Jeremáyà ní orí kìíní ẹsẹ̀ ìkarùn-ún. Jeremiah chapter 1 verse 5. Jeremáyà orí kìíní Kí ẹsẹ̀ ẹni tí ó ìkarùn-ún. tó dá ọ ní inú, Ẹ̀hẹ́n, èmi ti mọ̀ ọ́, ẹ̀hẹ́n, kí ìwọ kí ó sì tó dé inú kí ìwọ kí ó sì tó tinú jáde wá, mhm. èmi ti sọ ọ́ di mímọ́. Ó ti tán. Ever before you are created, I know you. And before you come out of your mother's womb, I have sanctified thee. Jeremáyà wòye ara rẹ̀. Jeremiah looked at himself Nígbà tó farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. when he diligently hearkened to the word Tó of farabalẹ̀ God. gbọ́ instruction Ọlọ́run. When he diligently Tó farabalẹ̀ listened gbọ́ to ohun the tí Ọlọ́run fẹ́ instruction kó of ṣe. God, when he knew what God wants him to do, Ó ní Ọlọ́run èwo lẹ́ ń sọ yìí. he said, God, what are you saying? Ọmọdé ni mí ní I'm ògbọ́n. but a little child, I'm not Ọlọ́run wise. wá fi yé wípé And God made him to know
bó o bá relevant mi ò ní dá ọ lákòókò If you are yìí. not relevant, I will not create you. Bó at o this bá time. relevant fún situation tó wà on ground If you are yìí, not relevant for this mi ò ní situation, jẹ́ o wà ń bẹ̀. I will not allow you Ṣùgbọ́n to gbọ́ be àṣírí there. kan lónìí, But listen to a kó o secret tó today. délé ayé Ever before you have ni mo ti come, mọ̀ nǹkan pé nǹkan I tó fẹ́ lọ ṣe know nìyẹn. what you are coming to do. Torí ìdí èyí, Because of this, mo ti ṣe ohun gbogbo fún ọ. I have done Ìwọ everything ni for kó you. farabalẹ̀ kó gbọ́ You ìtọ́ni just be Ọlọ́run. patient and listen to his direction. Arákùnrin àti arábìnrin, Brothers and sisters, kò sí ọ̀rọ̀ ẹ̀kún mọ́ lórí ìta yìí. there's no case for money, no cause for money, Kò sí ìbànújẹ́ mọ́ lórí no ọ̀rọ̀ yìí o. sorrow over this case. Rárá o. No. Ó wá sílé ayé, You've come to the world, a dá ọ you are created fún iṣẹ́ àmì àti iṣẹ́ for ìyanu. signs and wonders. Àní a dá ọ I said you are kí created ìyanu Ọlọ́run ó farahàn nú ayé ẹ. for the miracle of God to Kí ìyanu manifest in Ọlọ́run kó your life, farahàn nú ayé ẹ. for the wonders of God to Sí ayé manifest in your life, ẹlòmíì. from your life to another Ibi tá a person. fi dá ọ nìyẹn. That is why you are created. Ṣùgbọ́n But bí o bá farabalẹ̀ gbọ́ ohùn Ọlọ́run, if you are not carefully, if you don't carefully o attend to ò the ní voice mọ of nǹkan God, tí Ọlọ́run ń ṣe. you will not know what God is doing. Ojú ò ní tì ọ́. You will not be Ní ashamed. ibi tí wọ́n kà fún wa, Where they read for us, ọ̀rọ̀ ńlá ni o. it's a great word. Ní ibi tí wọ́n kà fún wa. Where they read for us, Bíbélì jẹ́ ká mọ̀ wípé the Bible made us to understand. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. God said, Ó lóun ó rán àwọn áńgẹ́lì ṣáájú He wa. said He will send His angels before us. Ó lóun ó rán áńgẹ́lì ṣáájú rẹ He said He will send His angel before you. ní ibi tó rò pé ẹ̀rù wà. Where you thought there's fear, Ó lóun ó rán áńgẹ́lì He ṣáájú rẹ. said He will send His angels before you. Ṣùgbọ́n But ó tún bá wa sòtítọ́ He ọ̀rọ̀. told us the truth. Ó ní nǹkan tó wà ń bẹ̀ ni wípé He said, What is there in it? áńgẹ́lì tí wọ́n rán síwájú rẹ The yìí angel that I will send before thee, gbọ́ràn sí lẹ́nu. obey him, Gbọ́ràn sí lẹ́nu. obey him. Bí o bá ṣe àìdá pẹ̀lú ẹ̀, If you misbehave with him, tó bá mẹ́ẹ̀sà rẹ̀ ọ́ pẹ̀lú ẹ̀, and if you mess up yourself, á fìyà jẹ ọ́. he will punish you. Ó ní kó ṣọ́ra pẹ̀lú áńgẹ́lì tó ń rán sí ọ He yìí. said you should be careful Ó rẹ̀ jẹ́ kí n béèrè question before láì the lọ́wọ́. angel is sent to you. Arákùnrin àti Let me arábìnrin, ask a question, you brothers are and now sisters. complaining about your situation today. Ó kàn ń ṣàwáwí lórí ipò tó wà lónìí. Áńgẹ́lì tá a rán sí ọ, The angel sent to you. ǹjẹ́ o gbà láńgẹ́lì rẹ bí? Do you accept him as your angel? Gbọ́ o, Listen. bí a bá ń sọ̀rọ̀ tí Ọlọ́run bá sọ pé wọ́n rán áńgẹ́lì If síwájú they are ènìyàn, talking and God says he will send his angel before someone, ohun tó máa ṣe ló sọ o. he is saying what he will Ohun tó do. sì lágbára ló sọ pẹ̀lú. And he's saying something Bí powerful. ò bá lè ṣe nǹkan tó sọ kò ní sọ bẹ́ẹ̀ If o. he cannot do what he said, he Bí will ò not bá say it. lágbára láti ṣe kò ní sọ If he bẹ́ẹ̀ has o. no power to do it, he will Òun ló not sọ say pé it. òun ó rán áńgẹ́lì He ṣáájú rẹ said he o. will send his angel before Ó thee. ti sọ bẹ́ẹ̀. He has spoken it. Ẹ bá mi pàdé nínú Ẹ́xódù. Let's go to the book of Orí Exodus, ìkẹtàlélógún tán kà fún wa yẹn ni. chapter 23, Kí ni ẹsẹ̀ ogún wí bẹ́ẹ̀? verse 20. Kíyèsí, Ẹ̀hẹ́n. èmi rán áńgẹ́lì kan síwájú rẹ láti pa ọmọdé àná àti láti mú ọ dé ibi tí mo ti pèsè sílẹ̀. Ó tán. Behold, I send an angel before thee to keep thee in the way and to bring thee into the place which I have prepared. Áńgẹ́lì tí Ọlọ́run ló rán sí ọ nìyẹn. That is the angel God said he Á sent pa to ọmọ. you. He will protect Á you dẹ̀ líìdì ẹ lọ síbi tó ń lọ. and he will lead you to where you are Ṣùgbọ́n there going. is a strong warning there. Ṣùgbọ́n ìkìlọ̀ pàtàkì wà Kí ni ńbẹ̀. ẹsẹ̀ ìkọkànlélógún wí? Verse 21. Kíyèsí ara rẹ lọ́dọ̀ rẹ̀ kí o sì gba ohun rẹ̀ gbọ́. Má ṣe bí i nínú nítorí tí kì yóò dárí ìrékọjá yín jì yín nítorí tí orúkọ mi ń bẹ lára rẹ̀. Beware of him and obey his voice. Provoke him not, for he will not pardon your transgression, for my name is in him. Olúwa sọ fún mi wípé God told me that ibi tí púpọ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run ti kọsẹ̀ rèé. this is where many of the children of God miss it. Kì í ṣe pé àrùn áńgẹ́lì rẹ sí ọ. It's not that your angel is not sent to you, Ṣùgbọ́n but púpọ̀ yín ti mú áńgẹ́lì yín bínú. many of us made your angel get Fún angry. ẹlòmíì, For some, odidi ènìyàn láńgẹ́lì tiẹ̀ tọ́lọ́run sí. a human means an angel that your God sent Fún to you. ẹlòmíì, For some, owó it's money. ni áńgẹ́lì ẹlòmíì tí a rán sí. Money is the angel of some sent to Fún you. ẹlòmíì, For some people, connection it is connection. ni áńgẹ́lì tí a rán sí.
Connection is the angel God sent to him. Fún ẹlòmíì, For some people, àánú ńlá lórí gbà. they have received a Tí great ìran rẹ̀ ò gbà rí. that your generation has never Òun ni received. áńgẹ́lì tiẹ̀. It's your angel. Fún ẹlòmíì, For some people, ó rìnrìn àjò láti ìlú kan sí orílẹ̀-èdè kan. sojourn from a Òun ni nation to a áńgẹ́lì nation. tiẹ̀. That is his own Ṣùgbọ́n jẹ́ kí n angel. ṣe bélébè But lọ́wọ́ let ẹ̀. me ask you Àti this dé way. oríta tó ti gbúdọ̀ farabalẹ̀. You are at the junction where you Ǹjẹ́ ò must ti be mú patient. áńgẹ́lì rẹ̀ bínú báyìí? Have you not anointed your angel? Fún bí àpẹẹrẹ, For example, bóyá o jẹ́ ọkùnrin maybe you are a male, tó jẹ́ pé áńgẹ́lì rẹ̀ obìnrin la rán sí ọ. that your angel is a woman. Áńgẹ́lì tí a sì rán sí ọ yìí And the angel sent to you, tó jẹ́ obìnrin, that is a woman, bóyá kó fi ọmọ nà. maybe to Bóyá kó direct bá ẹ you or ṣe to lead nǹkan. you or to do something Nígbà for you. tó bẹ̀rẹ̀, When she started, inú rẹ̀ dùn. you are happy. Ìgbà tẹ́ ń lọ, When you are on the ṣé kìí journey, ṣe pé o bá sùn? is it not that you Tó slept bá with ti bá her? sùn, ó ti dí ọ̀nà yẹn nìyẹn. If you sleep with her, you have blocked the way. Ẹ̀yin mọ́mì You mommies tàbí ẹ̀yin àǹtí, or you aunties, bóyá ọkùnrin lọ́lọ́run fi ṣe áńgẹ́lì rẹ̀. maybe God has used a man to be your angel. Pápá ọkàn gbogbo ọ̀nà ló ń wá. You are looking for all Ó means. gbàdúrà, ó gbààwẹ̀. You fasted, you prayed, Ó ní kó bá òun sùn. that is to sleep Ìgbà with tẹ́ ti you. bára yín sùn. And when you slept Ọ̀nà with ti bí ẹ yourself, ti máńgẹ́lì you have bínú. blocked the way you made the angel. Ẹlòmíì to tó sì be jówó annoyed. la fún. And some which is Ohun money, tó yẹ kó fowó ṣe what ọ̀tọ̀. you're supposed to use money for Ohun is tó a ń different fowó ṣe thing. ọ̀tọ̀. It's different from what you are Ìgbà using tó wó it for. tán, When the money is exhausted, áńgẹ́lì ti bínú o. the angel is annoying. Ẹlòmíì sì wà, And there are ó some mọ èèyàn láńgẹ́lì tiẹ̀. for you to be Ó known to mọ people, àwọn to know ènìyàn. people, to know Ṣùgbọ́n important torí people, ojú kòkòrò ojú or ẹ̀, because of your covetousness, torí pé ìwà burúkú tó ń bẹ lọ́wọ́ rẹ̀, because of your bad behavior, ó ti misbehave you misbehaved sí olóore rẹ̀. to your benefactor. Áńgẹ́lì rẹ̀ ti bínú. Your angel is Bíbélì already sọ annoyed. nínú Exodus 23:22 yẹn wípé The Bible says in Exodus 23, áńgẹ́lì yẹn á bínú. that the angel will be Tó bá sì annoyed. bínú yóò fìyà jẹ ọ́. If it's annoyed, they will punish Òun ló you. fa gbogbo eléyìí tó ń bá kiri This yìí. is what caused all Kì í that has ṣàjẹ́ come kankan upon ló you. lágbára lórí ẹ̀. It is not the witches that have Mo power ti over máa ń you. sọ fún ọ tẹ́lẹ̀. I've told you before, Nítorí tiẹ̀ làjẹ́ ṣe wà láyé ni. the witches are Àbí not torí alive tiẹ̀ because of nítorí you. tiẹ̀ lógun lé bàbá ẹ̀ ṣe wà láyé ni. And the problem in your father's house Mélòó is ló not ti gbé because of jẹnu you. wọn tá a máa wá ọ kiri? How many things have you eaten that they will be looking for you all Níbo around? ló ti bí áńgẹ́lì rẹ nínú? Where exactly do you anoint your angel? Éríà yẹn wà lára ohun tá a dì pẹ̀lú lónìí. The area is among what we are going to do. Áńgẹ́lì with. ti bínú o. The angel is already annoyed. Ó ti bínú It's annoyed lérí ìgbésẹ̀ tó fún. because of the step you took. Áńgẹ́lì ẹlòmíì Some people say angel, nígbà tó sọ pé máa wo òkè. when he asks you to look up, Abẹ́ ti gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ Ísírẹ́lì you've forgotten what happened to the nígbà tó ń Israelites padà when they were coming back. tó ń padà sí ilẹ̀ wọn. When they were coming back to their Ejò lives, amú bí iná ó á bù wọ́n jẹ that fiery snake will smite them nípasẹ̀ ìbínú Ọlọ́run. through the anger of the Lord. Mósè sì gbé ejò kan sókè. And Moses lifted up Pé a tí golden tí snake. ejò ẹsẹ̀ bá ti bù ẹ́ jẹ, That when the snake tí bites you ejò on your ilẹ̀ bá neck, ti bù ọ́ jẹ, when the snake on the ejò floor bites òkè ni you, kó o wo. look up at the one Wàá on sì the sàn. cross, and you will be Àwọn ọmọ healed. Ísírẹ́lì And the Israelites, tó bá ti bù wọ́n jẹ báyìí, when the snake wọ́n ní bites them, kàntàkàntà wo ni Mósè ń sọ they'll yìí. say, what is Moses Ejò saying? bù mí jẹ lẹ́sẹ̀ òní ìwò òkè. And snake Ẹsẹ̀ bites mi you, o, and then he ẹsẹ̀ said, mi I yóò should máa look up. kígbe. They will be crying their Ṣé leg. kìí ṣe irú àtòwù nìyẹn? Is that not your own behavior too? Bọ́lọ́run bá mọ̀ pé ò relevant níbi tó wà, If God knows that you are not relevant where kò you ní jẹ́ are, kó wà ń bẹ̀. He will not allow you to be Ìbéèrè tí wọ́n there. fẹ́ bi ẹlẹ́rìí The sí. question I want Ṣé to o wà ask you useful now, níbi tó wà are báyìí? you useful where you Ó wà are? useful níbi tó Are tí you a ti ń useful jẹ ọ́. where you are? Ó wà useful níbi punished? tí torí olórí ti ń gba iṣẹ́ rẹ̀ Are ṣe. you useful where Ó other wà people are useful níbi doing tó what ti you're jẹ́ pé supposed ó ò to lè do? fi gbogbo ẹnu sọ pé ọmọ Ọlọ́run Are ni. you useful where you are? You cannot Ṣé ó wà say useful that ní you are gbogbo a eléyìí tó ń child of ṣẹlẹ̀ God. sí ọ yìí? Are you useful and Ìjẹ́ o lẹ́nu is happening to you? ìjẹ́ o lẹ́nu láti sọ fẹ́ lórí pé Ọlọ́run gbàlà. Can you boldly say God save? Wọ́n sọ fún God pé ṣó deliver? gbà wọ́là. They will ask you to Ṣógun ayé deliver tiẹ̀ ti you. kúrò.
Is your problem sórí over? ayé ẹ̀ báyìí. Look at yourself. Áńgẹ́lì ti bínú. The angel is annoyed. Áńgẹ́lì ti bínú. The angel is Ee, annoyed. áńgẹ́lì ti The bínú. angel is Nígbà tí annoyed. áńgẹ́lì bínú, When the angel is ó di annoyed, dandan ká wíwá ìtù lójú rẹ̀. it is compulsory you must seek his Lẹ́nì face. kankan bá ń sọ pé ọ̀nà kan wà níbí kankan. If anybody is deceiving you that there is a Àbájọ shortcut somewhere, tó láwọn kan ń so No oògùn owó wonder tó when he kún said, kúlẹ̀ lórí. some people are Àbájọ doing rituals táwọn kan and lo they are dying in dubious the means process. láti wá nǹkan tán fẹ́. And some people are using dubious means to look for what they want, Tó dẹ̀ ń ṣẹ̀sílẹ̀ lórí. and they are being put to Ẹni shame. tó lo dubious means láti ní promotion. Someone that uses dubious means Dubious not means náà ló fi promotion, ṣamálẹ̀. and by dubious means you will Ẹni fall. tó fi dubious means fẹ́ èèyàn. If you use dubious means to marry somebody, Dubious means náà ló fi fàyè by ẹ̀ that sílẹ̀. dubious means the person will leave Iṣẹ́ you. oníṣẹ́ tó gbà by dubious means. Other person's job that Ebi ti gbàǹgbà tí ìṣiṣẹ́ rẹ̀. you are now hungry because it's Àní not your job. áńgẹ́lì ń bínú. I said the angel is annoyed. Ee, áńgẹ́lì The máa ń bínú angel o. is angry. Wọ́n sì lọ́ọ̀tá rẹ̀ ó pẹ̀yìn And dáná he said sọ̀rọ̀. your enemy will turn Báwo back. là á ti ṣe ṣe báyìí? What are we going to do? A ní ṣẹ̀ṣẹ̀ now? lórí ìta yẹn. We have something to A do ní at ṣẹ̀ṣẹ̀ that lórí ìta yẹn. junction. We have something A to ní do at that ṣẹ̀ṣẹ̀ junction. púpọ̀ lórí ìta yẹn. We have a lot to do at that junction. Ìkejì tí mo tún fẹ́ kẹ́ mọ̀. The second one I want you to know, Olúwa tún sọ wípé the Lord said, òun rán agbọ́n. He said He will send a beast. Agbọ́n ò gbébọn dání. It is not holding. Kò mú Any àdá gun. dání. It's not holding. Olúwa any sọ cutlass. wípé òun ò fi agbọ́n lé àwọn tán wà lórí ilẹ̀ rẹ̀. He said He will use that fly to drive away people on your Olúwa sọ pé òun ò land. lo agbọ́n láti lé gbogbo àwọn tán yọ ayé ẹ lẹ́nu. The Lord says He will use that fly to chase your Gbogbo àwọn enemy. tán pọ́n ọ lójú. Everyone that is Gbogbo àwọn terrifying you, tán that is afflicting you. gbogbo àwọn tán wà níbi tó yẹ kó wà. People that are in the place where you're supposed to be. Ọlọ́run sọ pé ó lé agbọ́n. Òun ò lo agbọ́n láti lé wọn kúrò mẹ́. God said He's going to use Kódà. a fly to chase them away. Ẹ jẹ́ kí n sọ túmọ̀ ilẹ̀ fún wa. Let me tell you the meaning of land. Torí pé oríṣi bí ilẹ̀ márùn-ún lọ́lọ́run sọ òun ò lé wọn kúrò. Because the Lord says He's going to chase them out of 5 different lands. Ní àkókò ọmọ Ísírẹ́lì tí a sọ nípa At èyí, the time of the Israelites that we are talking about, Ọlọ́run ti dá ayé ó ní ti Olúwa ní ilẹ̀ He said the Àti houses ẹ̀kún of rẹ̀. the Lord and the Ayé fullness thereof. àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ayé wà, ilẹ̀ wà. There is there is Then human being. àwọn ọmọ Ísírẹ́lì wà. And the Israelites were existing. Nígbà táwọn ọmọ Ísírẹ́lì wà When the Israelites were existing, ní ibi tó wu Ọlọ́run pé kán tẹ̀dó sí, where it pleases God that they should àwọn have, they kankan should ń gbé bí àwọn tí ò tẹ́ lọ́rùn. some people are living there. Abó wà lára àwọn tó jẹ́ pé àwọn kan ń fi ọlá rẹ̀ ṣọlá lónìí. Are you among the people that some people are using your wealth as their Wọ́n own? bọkàn jẹ́ náà. Don't be sorrowful. Agbọ́n ó lé wọn kúrò ńbẹ̀. The fly will chase them away. Áńgẹ́lì Ọlọ́run ó ṣamọ̀nà ẹ débẹ̀. The angel of the Lord will lead you Áńgẹ́lì there. Ọlọ́run á kàn máa instruct ẹni. The angel of the Lord dà will just jókòó. instruct you, sit Ó dà down, dìde. stand Ó up, dà gbàdúrà. pray, Ó dà má sọ̀rọ̀ lónìí o. don't say Ó anything. dà lọ bá today. wọn ńbẹ̀. Go and meet them. Instruction there. la máa fún ọ. We'll be giving Ṣùgbọ́n ní you ti agbọ́n instruction, tiẹ̀ but yóò concerning máa that ta wọn fly, lọ ni. it will be biting them. Bí agbọ́n bá sì ti ń ta wọ́n, And when the fly is biting them, tọmọtọmọ náà ó máa sá kúrò ńbẹ̀. they will run away from there. Ète àti èròǹgbà Ọlọ́run fún ọ nìyẹn o. That is the plan of God for Kí la you. wá ń pè ní ilẹ̀? What do we call Fún ọmọ land? Ísírẹ́lì For the la Israelites, pè ní ilẹ̀ fún. we call it Torí land pé for ní them. àkókò yìí, Because at that time, ilẹ̀ jẹ́ ohun tó ṣọ̀wọ́n fún ènìyàn. land is so scarce for human Ilẹ̀ pọ̀ beings. ṣùgbọ́n èèyàn ò tí ì dé olúkúlùkù ò tí ì dé orí ilẹ̀ tiẹ̀. There are a lot of land before them, but Kò everyone dẹ̀ has not sẹ́nìbọ̀dì gotten tó to rẹ́dì their láti own. kúrò níbi tó bá ti mọ̀ yẹn And sí. nobody wants to live where you know. Ṣùgbọ́n lónìí, But today, káàkiri àgbáyé, throughout the gbogbo world, ilẹ̀ tí ń bẹ lóde àgbáyé all the lands in the ló world ti lólúwa. is owned by people. Tó bá ń fẹ́ǹsìn, If you want now, ó fowó rà ni you will have to go and buy it with kó your tó lè money nílẹ̀. before you can have Ibi tí land. mò ń lọ lórí ìta yẹn, Where I'm going at this ká tó lọ point, gba àdúrà tó ní before we agbára, go to pray, òun ni wípé is ó níbi tó ń gbé ni. there is a place that will serve you, Ó that ní will pay ó you. ní ibi tó ń gbé ni. There is a place that will pay you and be useful for A rí you. ibi tí gateman There is a place where there is gate man tó ti kọ́lé ara rinrin, that built a beautiful tí house, máníjà and the manager there tó ń gbé ilé mi rẹ́ǹtì. is looking in a rented apartment. Nígbà tó bá jẹ́ wípé ilẹ̀ gateman ni gateman wà. If the gate man is in his own land, Ṣùgbọ́n but
general manager tàbí ọ̀gá the general manager or the boss tó sì jẹ́ pé àgàgà ló débẹ̀ that get there by kì dubious í ṣe means. ilẹ̀ rẹ̀ ní iṣẹ́ tó ń ṣe nílé iṣẹ́ The yẹn. work he's doing there is in the working place bó is not his kówó jọ own tó land. rìtáyà ń bẹ̀ If he gather ọjọ́ money kan sí together ọjọ́ and méjì retire ló ní ó there, gbà lọ́wọ́ ẹ̀ one tàbí kó day gan sometimes the enemy will tàbí just kó gan take fún it. ẹ̀ kó kó ìjòwó ẹ̀ Or fún he ara rẹ̀. himself will exhaust the money. Ohun tí a ń pè nílẹ̀ lèyí. That is what we call land. Oríta ibi tí Ọlọ́run tó pèsè fún ọ. This is the junction where the Lord has prepared Oríta for ibi tí you. Ọlọ́run tó ṣètò fún ọ. The junction where God has made for you. Oríta tí Ọlọ́run tó ti mọ̀ tó ti sọ wípé òun ó gbé ọ ga. The junction where God says he will elevate Níbi you. tí a sì ń pè nílẹ̀ yìí. And where we call land. Ibi tá a pe lágbájá sí. Ṣé mi pé ilẹ̀ wọ́n ní ọ̀rá jura wọn lọ? The Lord, a land is fertile more than each other. Àwọn ilẹ̀ kan lọ́ràá There are some lands that are tó yẹ pé so kòkó la fertile lè gbìn bẹ̀. that we can plant Àwọn cocoa ilẹ̀ kan there. lọ́ràá There are some fertile tó lands jẹ́ pé ẹ̀pà la lè gbìn that bẹ̀. we can plant Òkè groundnut jẹ́ ká there. sáré wo ilẹ̀ kan nu Bíbélì. Let's look at the land Kẹ́ ẹ of lè the mọ̀ pé ó scripture bá ṣí bí ọba ti wọ Ọlọ́run ní gbé ní sí. so that we will know that where Ibo la gbé ọ sí? God that he will Tó bá place ti you. jẹ́ pé ibẹ̀ ibi tí Ọlọ́run fẹ́ ló gbé ọ sí. If you are placed in where God wants, Mo ń assure wípé I'm assuring you that ọ̀tá ọ̀pẹ̀ ìdà fún ọ. the enemy will come back from thee. Ẹ jẹ́ ká sáré lọ wo Genesis 49. Let's look at Genesis chapter 49, Kí ni verse 13 wí? verse 13. Kẹ́ ẹ lọ wo a whole tribe in the And look land at of the Israel. tribe in the land of Israel. Rúbẹ́nì, ìwọ dà- Genesis 14. Genesis 49 Genesis verse 49, 13. verse 13. Zebulun. Sébúlónì ni yóò máa gbé èbúté òkun. Aha. Òun ni yóò sì máa wà fún èbúté ọkọ̀. Ó ti tán. Ibo ni Bíbélì ẹ ó yá 49 verse 13. Zebulun shall dwell at the even of the sea, and shall be for an even of sheep, and his border shall be unto Zidon. Kí náà ń pè ibo náà ní kí Zebulun máa gbé o. Where did Zebulun ask to live? Etí omi ni ó máa gbé. He will be living by the seashore, Ọjọ́ tí omi bá kún and when the river is kò ní overflowed, gbé lọ. it will not carry Nígbà tó yẹ pé ibi it away, tọ́lọ́run ṣe sí ní ẹ. because that is where God says he Ibi will tó- live. Ibẹ̀ ládẹ̀ ti máa jẹun. And he will be eating Ibẹ̀ there. láti di ńlá. It will become great Ibẹ̀ láti there. ní ìfọ̀kànbalẹ̀. It will have comfort. Ibẹ̀ lójú òtí ní ìtìmọ́. There it will not be ashamed. Ọ̀tá rẹ̀ yóò kẹ̀yìn sí ọ Your lónìí. enemy will come back from thee today. Torí ipá Ọlọ́run ó ṣí nídìí. For the power of God, the strength of God will remove him. Ilẹ̀ ti Zebuloni nìyẹn. That is Zebulun's land. Tí Zebuloni bá sọ pé òun fẹ́ And if Zebulun refuse, ilẹ̀ tó lọ́ràá tó ń if gbẹ̀yìn he's asking for tó a ń gbin fertile ọ̀pẹ sí land where a palm tree tó ń is being gbin planted, kòkó sí. where cocoa is being Ẹ̀rí planted, mọ̀ pé wọ́n ó ṣí nídìí. you know they will remove him. A fẹ́ lọ gbàdúrà We báyìí want to pray now lórí ohun tó le àkọ́kọ́. over the tough thing. The first tough Èkíní thing. áńgẹ́lì ti bínú. The first one is the angel is already annoyed. Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ bóyá áńgẹ́lì kankan ń darí òun. Some didn't even know that an angel is Ẹlòmíì directing ti them. rántí áńgẹ́lì tí Ọlọ́run sọ fún. Some has remembered the angel that Tó ti God fi told them, ìlọ̀kulọ̀ lọ. and you have made him to be Áńgẹ́lì annoyed. ẹlòmíì Some people's ṣe ló angel, lọ jí ní nǹkan. then you went to steal his Ìwọ tí things. mo dẹ̀ nífẹ̀ẹ́ láti You ràn that I lọ́wọ́. love to help, Tó dé lọ jí nǹkan mi and báyìí. you stole my things. Àwòyá kúrò lọ́dọ̀ mi kúrò Leave lọ́dọ̀ mi. my place, leave my Ó tán, side. áńgẹ́lì ti kúrò lọ́dọ̀ ẹ̀. The angel is Ó ti already kúrò lọ́dọ̀ gone. áńgẹ́lì. You have left your angel. Wàhálà dé. Problem has come. Wàhálà dé nìyẹn. o. Problem has come. Kí ló dẹ̀ fa gbogbo èyí? And what is the cause of Ohun tó this? fà náà ni pé What causes this is àìfarabalẹ̀ because you are not patient. gbọ́ ohun tí Ọlọ́run wí. You didn't listen to what God says diligently. First one. Ìkejì ni pé The second one is ọ̀rọ̀ Ọlọ́run ò yí ẹlòmíì. some people don't understand the word of God. Ìkẹta, The third one, ọ̀lẹ ló ń ṣe some ẹlòmíì. are lazy. A fẹ́ gbàdúrà sí Ọlọ́run. We want to pray unto the Lord. Èmi mọ̀ pé àdúrà wa yóò gbà. And I know our prayer will be answered today. Bàbá ṣe mí láyànfẹ́, àyànfẹ́ Elédùmarè. Fẹ̀jẹ̀ rẹ ṣe máa jẹ̀mú fún mi o. Bàbá mi ṣe mí láyànfẹ́ o. Ayé ò lè tẹ́lẹ̀ yìí. This is not difficult as this. Ẹ jẹ́ ká gbàdúrà. Let us pray. À á pe orúkọ Jésù nígbà mẹ́ta. We'll call the name of Jesus 3 times. Olúwa, Lord,
kì í ṣèwọ ló ń fìyà jẹ mí. You are not the one that is punishing me. Ohun tí mo ṣe sí olùrànlọ́wọ́ mi ló ń fìyà jẹ mí. I'm being punished because of what I have done to my helper. Ẹsẹ̀ tí mo gbé Except against my ẹni sin against my helper òun ló fìyà jẹ mí. is afflicting me. Gígé jẹ tí mo gé ọwọ́ tó ń fún mi lóúnjẹ jẹ Because I òun ló mébi fight pa the mí. hand that is feeding me, that is why I'm Then you will hungry. now be mentioning what you have done. Ó wá bẹ̀rẹ̀ sí sọ ohun tó o ti ṣe That is wrong. tí ò dára. Ó wàá máa porúkọ Jésù gbà You mẹ́ta. call the name of Jesus 3 times. Iye mi ṣí báyìí Ọlọ́run. I can reason well Mo ṣe now. báyìí níbi báyìí, mo ṣe báyìí I've níbi báyìí, done mo ṣe. this somewhere, I've done this Ẹ̀ṣẹ̀ somewhere. tó bá tọrọ dáríjì ẹ̀ka A sin that ìdáríjì you mi don't o. ask for forgiveness will not be Olúwa forgiven. dáríjì mi. Lord, forgive Ah! me. Ní ọjọ́ tí ìránṣẹ́bìnrin yẹn ràn mí lọ́wọ́, The day that woman helped tí mo me dẹ̀ fi bí sùn kẹ́yìn. and I make Olúwa her to be dáríjì annoyed. mi. Lord, forgive me. Nígbà tí ọmọkùnrin yẹn nawọ́ ìfẹ́ sí mi, And when that man showed tí mo forth lọ the hand of ṣàkóbá God, ẹ̀ and I went kí to n lè gba implicate him position ẹ̀. so that I can take his Olúwa position. dáríjì mi. Lord, forgive me. Ó pe orúkọ Jésù gbà You mẹ́ta. call the name of Ó Jesus 3 tọrọ fún times. ìdáríjì ẹ̀ṣẹ̀. I'm asking for forgiveness. Wípé That mo ti ṣe lòdì sáwọn áńgẹ́lì I mi. have done contrary to my Ṣùgbọ́n angels. dáríjì mi But láàárọ̀. forgive me this morning. Dáríjì mi Ọlọ́run. Forgive me, Lord. Dáríjì mi Ọlọ́run. Forgive me, Ó Lord. yá àdúrà o. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ ńlá ti Jésù. Ọ̀rọ̀ yìí jẹ́ ká mọ̀ pé kò sẹ́nìbọ̀dì tó mẹ́láì tí ò fi áńgẹ́lì kan ṣe tí ò láńgẹ́lì tiẹ̀. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára. Ṣùgbọ́n ohun tó ń kó ìyà jẹ́ ayé lẹ́ni ni pé a jẹ́ olóòótọ́ pẹ̀lú áńgẹ́lì wa. Bàbá mi àti Ọlọ́run, mi ò jẹ́ olóòótọ́ pẹ̀lú áńgẹ́lì mi. Wá dáríjì mi léni Ọlọ́run. Olúwa dáríjì mi léni Ọlọ́run. Alágbára dáríjì mi léni Ọlọ́run. Ọlọ́run mi ti ń dáhùn àdúrà. Ọlọ́run mi ti ń dáhùn àdúrà. Jésù mi ti ń dáhùn àdúrà. Dáríjì mi. Mo ti ṣe lòdì sí áńgẹ́lì mi. Áńgẹ́lì wa kẹ́yìn sí mi. Áńgẹ́lì tó jẹ́ pé tí n bá rẹ́rìn tẹ́lẹ̀, ní máa ń bá mi rẹ́rìn ni. Mi ìwà rí ìyọ́nú ẹ̀ mọ́. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Bàbá mi dáríjì mi. Jésù mi dáríjì mi. Ìyàwó ọmọ mi rí dáríjì mi. Ọlọ́run tí ń dáhùn àdúrà dáríjì mi. Ọkọ mi olówó orí mi dáríjì mi. Láàárọ̀ yìí mo fẹ́ kó dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Gbogbo iṣẹ́ lòdì tí mo ti ṣe fún sí àwọn tẹ́ ẹ ní kó ràn mí lọ́wọ́. Táwọn náà wàá ràn mí lọ́wọ́ mọ́ dáríjì mi. Dáríjì mi. Dáríjì mi. Dáríjì mi Jésù. Dáríjì mi Jésù. Dáríjì mi Jésù. Jésù Olúwa wa. Ẹ̀ṣẹ̀ burúkú ẹ̀ṣẹ̀ ńlá la ṣẹ̀ yìí o. This is a great sin and an evil sin. Bíbélì sọ pé ẹni tó bá ti fi búburú san oore. The Bible says, whosoever replay evil for good, Pé ibi ò ní tán nílé ẹ̀. evil will not depart from his Ṣé house. ti ráyè wa báyìí? Look at our life Ẹ pe now. orúkọ Jésù nígbà mẹ́ta. Call the name of Jesus 3 times. Ẹ sọ fún Olódùmarè. Tell the Almighty. Ẹ gbọ́ ohun tí Ọlọ́run sọ fún bó ṣe ń bá yín sọ̀rọ̀ Hear yẹn. what the Lord says. Ìwọ ìránṣẹ́ kan ń bẹ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. There is someone right now. O gbé cup tíì dání. You are holding a tea O cup. fẹ́ zip ẹ̀. You want to zip O it. ní headache tó pọ̀, ó ti pẹ́ tó ti ń ṣe ẹ́. You have an headache that has been long. Tó ṣáà ń lo oògùn sí oògùn fún. You are taking O medicine. nídìí láti lo oògùn You mọ́. don't need to take any Oògùn medicine. tó ń jà again. ọ́ rèé. This is your problem. Ó ṣe lòdì sí áńgẹ́lì rẹ̀. You did contrary to your A ní ó ṣe lòdì sí ẹni tá a I ní said kó you ràn ọ́ did lọ́wọ́. contrary to your Ìgbà tí ò ràn ọ́ helper. lọ́wọ́, And when tọ́nà it's wá not helping block, you, ọkẹ́ ò wá balẹ̀. block. O ti wá over stress ara ẹ. You don't have rest of mind that Ó you wá ń have fún ẹ lórí. overstressed yourself. That is Wàá why ní you mo tó bá lè have gbàdúrà fún ìdáríjì if ẹ̀ṣẹ̀ you lẹ́sìn. can ask for forgiveness Tọ́lọ́run sì today dáríjì ọ́. and God forgives you, Àwọn pé kó lóògùn kò lóògùn. you know that it has no drug. Ọlọ́run á fi. God will free A ní you. ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta. Call the name of Jesus. Ẹ sọ fún Christ. Olódùmarè. Tell the Bí Almighty. a bá ń sọ̀rọ̀ áńgẹ́lì, When we are talking a ní about áńgẹ́lì túmọ̀ angels, sí ohun tí àwọn tí Ọlọ́run rán sí ọ. someone that God sent to you, Ohun tí Ọlọ́run rán sí ọ. who God sent to you, Ohunkóhun ló lè lò. He can use Ohunkóhun ló anything. lè rán. He can Ó send lè rán anything. èèyàn. He can Ó lè send rán human ẹranko being. nínú igbó. He can send Ó lè beasts. rán owó. He can Ó send lè rán money. èèyàn mímọ́. He can send Ó lè people rán that you you're know. traveling out. He Ó can jẹ́ kó send rán you to
travel out. ó lè ràn ọ́ sí anything tó He rán sí can ọ. send anything to Pé you. orúkọ Jésù Call the pé name of mo ti Jesus. ṣe áńgẹ́lì mi. I have offended my Mo ti ṣe angel. áńgẹ́lì mi I have Ọlọ́run. offended my angel. Jésù mo ti ṣe áńgẹ́lì Jesus, mi. I have offended my Jésù angel. dáríjì mi. Jesus, forgive Jésù me. dáríjì mi. Jesus, forgive Jésù me. dáríjì mi. Jesus, forgive Mo ti ṣe me. áńgẹ́lì tó I ní have kó ràn mí offended lọ́wọ́. the angel you Mo asked ti to ṣe help áńgẹ́lì me. tó ní kó tì mí I lẹ́yìn. have offended the Áńgẹ́lì tó angel ní you kó asked to júwe ọ̀nà support fún mi. me. The angel you tell Áńgẹ́lì tó ní kó júwe ọ̀nà fún mi. to lead me. Mo ti ṣẹ̀. I have offended Mo ti him. ṣẹ̀. I have Ó offended dáríjì mi him. Ọlọ́run. Lord, forgive me. Dáríjì mi Ọlọ́run. Lord, forgive Ó me. yá àdúrà ní orúkọ Jésù. Ìgbìmọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ń bẹ lóde ọ̀run. Ṣebí ẹ máa ń ṣiṣẹ́ pọ̀ ni. Mo ti ṣẹ̀ àwọn áńgẹ́lì tó rán sí mi. Eléyìí tó yẹ kí n gbọ́ràn sí lẹ́nu mi ò gbọ́ràn sí lẹ́nu. Eléyìí tó ní kí n lọ báyìí màá ní rárá mi ò lọ bẹ́ẹ̀ bí mo ṣe fẹ́ lọ rí. Mo ti ṣe ohun tán ní kí n má ṣe. Èyí tí ò yẹ kí n ṣe ni mo ti ṣe. Ó wá di agbádá àti ṣòkòtò wàhálà sí mi lọ́rùn. Bí mo ṣe ń bọ́ sínú ìkan ni mò ń já sí kejì. Bí mo ṣe ń yọ níkan ni mò ń wọ̀ míì. Bàbá mi láàárọ̀ yọ Ọlọ́run. Dáríjì mi o. Dáríjì mi o. Jésù mi dáríjì mi o. Ọlọ́run tí ń dáhùn àdúrà dáríjì mi o. Ọba ayérayé dáríjì mi o. Olùmọ̀ràn ọmọ òrukàn dáríjì mi o. Ayérayé dáríjì mi, dáríjì mi. Jésù mo ti ṣe àwọn áńgẹ́lì mi. Áńgẹ́lì tó o fún mi, tó o ní kó tọ́ mi sọ́nà. Torí pé o ní áńgẹ́lì ni ó máa darí mi. Àlóhun tó yẹ kó darí mi mo ti ṣẹ̀. Òun náà wá kọ̀ kò darí mi mọ́. Ọlọ́run dáríjì mi. Ọlọ́run dáríjì mi. Jésù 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 dáríjì mi. Bàbá mi dáríjì mi. Ọlọ́run tí ń dáhùn àdúrà dáríjì mi. Jésù Kristi Olúwa wa ní ìgbà kẹta. The third time, A pe orúkọ Jésù ni o. we'll call the name of Jesus. A sọ fún Ọlọ́run. We will tell God, Jésù, Jesus, ìwọ ni kó o dáríjì mi. you should forgive me. Hey, ìwọ ni kó o dáríjì mi. You should forgive me. O ti wá mi You have tẹ́lẹ̀. warned me before. O ti kì mí nílọ̀ You have tẹ́lẹ̀. warned me before. Jésù, Jesus, o lẹ́bi lọ́rọ̀ yìí o. you are not guilty over this Èmi ni issue. èyí tí mo ṣe ló ń fìyà jẹ mí. This is what I have done and it's Dáríjì afflicting mi me. o. Lord, forgive me. Torí orúkọ rẹ Because dáríjì of o. your Yá name, àdúrà. forgive me. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ohun tí áńgẹ́lì mi ní kí n má jẹ mo ti jẹ́. Ibi tán ní kí n má dé mo ti débẹ̀. Ojú mi ti wá wálẹ̀ báyìí dáríjì mi. Jésù wọ ni kò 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 dáríjì mi. Bàbá mi ò wọ ni kò dáríjì mi. Ayérayé náà wọ̀n wọ ni kò dáríjì mi o. Jésù dáríjì mi. Jésù dáríjì mi. Jésù dáríjì mi. Jésù dáríjì mi. Bàbá mi dáríjì mi. Alágbàwí mi dáríjì mi. Ọlọ́run tí ń dáhùn àdúrà mo ní kẹ́ dáríjì mi. Jésù Kristi Olúwa wa. A lọ gba àdúrà sí Ọlọ́run. We are going to pray unto the Lord. Ẹni tán ni kó mú wa mọ̀nà. The person that is asked to lead us. Tí í ṣe áńgẹ́lì tán rán sí wa. That is the angel sent Bí to mo us. ṣe sẹnu mọ́. As I've been saying, Owó tán rán sí owó ti sá fún the wọn báyìí. money sent to you has run away from you. Àwọn èèyàn gidi tán ní kó gbé ọ níjà wọ́n The ti sá good fún ọ. people that they sent to have Wọ́n meant ti for ẹ̀ you, they fẹ́ run rí away ọmọ. from you. They don't want to see you again Torí pé ó ti ṣe lòdì sí wọn. because you have done contrary to them. Alágbára lọ́lọ́run. But God is a powerful God. Jésù sì jẹ́ Ọlọ́run sílẹ̀. Jesus is still Ó lóun ò Lord. ní ta wá nù. He said he will not Bí forsake a bá lè us tọ̀ wá. if we can come to Ẹ him. pe orúkọ Jésù. Call the nígbà name náà. of Jesus many times. Ẹ wàá sọ fún Ọlọ́run. And you will tell God, Jésù, Jesus, bá mi parí ìjà. reconcile with me. Jésù parí ìjà tó ń bẹ láàrin èmi àti aláàánú mi. Reconcile me and my benefactor. Àní wàhálà tí ń bẹ láàrin èmi àti áńgẹ́lì mi. The rift between me and my angel. Yanjú ẹ̀ báyìí. Lord, solve it now. Yanjú ẹ̀ báyìí. Solve it now. Yanjú ẹ̀ báyìí. Solve it now. Torí agbára rẹ̀. Because of your power. Ipá rẹ̀ yanjú rẹ̀. Use your strength. Ó to yá solve it. àdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ ńlá ti Jésù. Ní agbára ńlá ti Jésù.
ìjà tí ń bẹ láàrin èmi àti áńgẹ́lì tó yàn fún mi kó máa darí mi. Jésù bá mi yanjú ẹ̀ lónìí o. Jésù bá mi parí ìjà náà. Bàbá mi bá mi parí ìjà náà. Jésù mi bá mi parí ìjà náà. Ọlọ́run mi bá mi parí ìjà náà. Ipá rẹ, fi ipá rẹ parí ìjà náà. Ọlọ́run bá mi parí ìjà náà. Jésù mi bá mi parí ìjà náà. Olúwa Ọlọ́run gbogbo àgbáyé, àní bá mi parí ìjà yìí. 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 Jésù, bá mi parí ìjà yìí. Ọlọ́run ìyanu, bá mi parí ìjà yìí. Jésù Olúwa wa. Ẹ pe orúkọ Jésù ńgbà mẹ́ta. Call the name of Jesus 3 times. Ọlọ́run mo bẹ̀ ọ́. Lord, I implore you. Ìjà tí ń bẹ láàrin mi àtàwọn áńgẹ́lì. The rift between me and my angel. Àti àwọn áńgẹ́lì. And my angels. Ọlọ́run yanjú ẹ̀. Lord, solve it. Ìwọ ló lágbára láti yanjú ẹ̀. You have power to solve it. Olúwa bá mi yanjú ẹ̀. Lord, solve it. Jésù mi bá mi yanjú My ẹ̀. Jesus, solve Bàbá mi it. bá mi yanjú ẹ̀. My Father, Ó solve it. yá àdúrà o. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ ńlá ti Jésù. Ní agbára ńlá ti Jésù. Ní ògo ti Jésù. Ìjà, wàhálà, ìdààmú, ìfòòró tí ń bẹ láàrin èmi àtàwọn áńgẹ́lì mi. Bá mi yanjú ẹ̀ o. Bá mi yanjú ẹ̀ o. Kán padà sẹ́nu iṣẹ́. Kí àwọn aláàánú mi ó padà sẹ́nu iṣẹ́. Kówó padà tọ̀ mí wá. Kọ́mọ padà tọ̀ mí wá. Kí ohun gbogbo tó jẹ́ áńgẹ́lì fún mi kán padà tọ̀ mí wá o. Bá mi yanjú ẹ̀ o. Jésù Kristi Olúwa wa. Ọ̀rọ̀ kan wọ́n sì tún kú. There's something again. Kì í ṣe áńgẹ́lì tó ń bínú nìkan o. It's not angel that is anointed. Torí pé Bíbélì sọ pé Because the Bible says tí áńgẹ́lì ní láti ṣáájú wa. it's for the angel to go A ahead máa of darí us. wa. It will be leading Ìwọ us. gbà sọ́tún. You go to the Ó dà right. gbà sósì. Go to the Ó dà left. straight ní kò rìn. Go straight. Nígbà táńgẹ́lì ti bínú báyìí. And when the angel is Tí anointed, áńgẹ́lì ò bá wa. that the Tí angel ò is bá wa not rìn leading mọ́. us again. Tí ò mú wa rìn mọ́. It's not Tí leading ò us ṣamọ̀nà again. wa mọ́. It's not directing us again. Agbọ́n náà ò ṣe nǹkan kan o. The owner did not do anything. Agbọ́n náà ò ṣe nǹkan The kan o. owner did not do Agbọ́n tó anything. yẹ kó máa lé The wọn. owner that's supposed to chase Kò them lé wọn mọ́ is o. not doing anything. Àbájọ. No wonder. Instead kágbọ́n ó lé wọn. Instead of owner to chase them away, Ibi a bá ti kọjú sí. wherever we face, Agbọ́n tó yẹ kó lé ọ̀tá the ló wá ń owner ta àwa that's fúnra wa. supposed to chase the enemy is chasing us. Problem tó yẹ káwọn ọ̀tá wa ní. The problem that our enemy is Kán fi supposed tètè to máa have sá. so that they can Káwa náà run, tètè lè bọ́ sí so that àyè we wa. can go to our place Problem quickly. mọ̀ ló ń dé bá wa The lónìí. problem has come over us. Jésù. Jesus, Jésù. Jesus, Jésù. Jesus. A pe orúkọ Jésù ńgbà We mẹ́ta. call the name of Jesus 3 A pe times. orúkọ Jésù ńgbà We mẹ́ta. call the name of Jesus 3 times. Mo padà wá sọ́dọ̀ rẹ I Ọlọ́run. turn back unto thee, Jesus. Jésù mo padà wá Jesus, sọ́dọ̀ I rẹ. turn back unto you. Jésù mo padà wá sọ́dọ̀ Jesus, rẹ. I turn back unto Mú ọwọ́ you. ìjìyà kúrò lára Remove mi. this hand of suffering from me. Ọwọ́ ìjìyà This hand of tó mú affliction mi pọ́n láṣọ. that makes me to Sickness tó not ń come sick back. yẹn, ọwọ́ The ìjìyà ni sickness o. you are having is Àwọn ọ̀tá ẹ̀ ló yẹ hand pé of wrong. àgbẹ̀yàn lọ́lọ́run ló ń fẹ́ bí tàwọn ọ̀tá rẹ o. God says he will use the Ṣùgbọ́n ìgbà word tó to kúkú fight mọ ibi your tó yẹ kó enemy, yà to sí sing kó your bá enemy, lágbọ́n táwọn náà. because you don't know where Orí to kò ti go. dá The láìsàn owner kalẹ̀. is teaching you. Owó tó ò ní tó wá ń tọrọ kiri ni. The money you don't have and you are begging Ó for yẹ it kó all lówó about, ni o. you ought to have money. Ṣùgbọ́n But ìgbà tó jẹ́ pé àìní because of your lack, tí àìní kéèyàn má ní for one to lack something, òun ni ọ̀tá fẹ́ fi bá òun ni Ọlọ́run fẹ́ fi bá àwọn ọ̀tá rẹ̀ jà it's bíi what agbọ́n. the Lord wants to use to afflict your Ṣùgbọ́n enemy ìgbà like tó o mọ ibi tó yẹ hornets. kó o kojú sí ìgbà But because you don't know where to face the ìwọ hornet, ni agbọ́n àìní tó ń ta báyìí. the hornet of lack is fighting Ah, you. Oru oríṣiríṣi agbọ́n tó ń ta ọ́. And look at a lot of Oh, hornets, èèyàn ràn ọ́ different lọ́wọ́. hornet that is Gbogbo ibi tó o bá afflicting ti dé náà ń kórìíra you. rẹ. You don't have helper O wherever you lọ́rẹ̀ẹ́ get mọ́. to. They Gbogbo àwọn tó hate tiẹ̀ you. ń ṣàánú You ẹ don't have tẹ́lẹ̀. friends, everyone Wọ́n that is ti wá helping you hate ẹ before, báyìí. they now hate you. Agbọ́n tó yẹ kó ta ọ̀tá. The hornet that's supposed ti to wá ń fight ta ọ́ the enemy báyìí. is fighting you Ẹ now. pé orúkọ Jésù gbàgbé. Call the name of Jesus 3 times. Ní orúkọ Jésù. In the name of Jesus,
Agbọ́n ọ̀tá dákẹ́jẹ́ bẹ́ẹ̀. The hornet of enemy be still. Agbọ́n tó ń ta mí mo ní o dákẹ́. The hornet that is fighting me be Lórúkọ still. Jésù mo ní mo dá ọ dúró. In Jesus' name I stop you. Agbọ́n ọ̀tá jáde. Hornet of the enemy, get out. Ó yá àdúrà. Prayer. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Agbọ́n dákẹ́jẹ́ bẹ́yẹn. Lórúkọ Jésù Kristi mo ní o dákẹ́jẹ́. Agbọ́n tó ń ta mí tó ń ta nǹkan ìní mi. Mo dá ọ dúró lórúkọ Jésù. Ò lágbára lórí mi mọ́ látòní lọ. Ò lágbára mọ́ o. Jésù Olúwa wa. Wá pe orúkọ Jésù gbà mẹ́ta. Now call the name Oró of Jesus. agbọ́n tó ti wọ iṣẹ́ mi. The sting Oró of agbọ́n the lágọ̀ọ́ ara mi. hornet that has Oró entered agbọ́n into lára my ọmọ work, mi. in my Oró body, in the oró body of agbọ́n my lórí children. ògo mi. The sting of hornet Oró of my agbọ́n máa jáde glory. lórúkọ Jésù. Get out in Oró agbọ́n máa Jesus' jáde name. lórúkọ The Jésù. sting, get out Oró in agbọ́n máa Jesus' jáde. name. Get Máa out, jáde. get out, Máa get jáde. out, get out, Ó get jẹ́ out. àdúrà o. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Oró agbọ́n jáde lára mi. Oró agbọ́n jáde kúrò ní iṣẹ́ mi. Oró agbọ́n jáde kúrò nílé mi. Oró agbọ́n jáde kúrò láàrin èmi àti aya mi. Wàhálà tó ń bẹ láàrin ìwọ àtọkọ rẹ. Oró agbọ́n ni. Mọ̀ ní lórúkọ Jésù kó jáde. Oró agbọ́n èmi kọ́ náà ní ota. Ní orúkọ Jésù mo ti gbàyè mi padà lónìí. Oró agbọ́n jáde lára mi. Oró agbọ́n jáde kúrò ní iṣẹ́ mi. Oró agbọ́n jáde kúrò lórí mi. Oró agbọ́n jáde kúrò lọ́nà mi. Oró agbọ́n fi ayé mi sílẹ̀. Oró agbọ́n kúrò lọ́nà mi. Oró agbọ́n kúrò níwájú mi. Oró agbọ́n kúrò láyé mi. Oró agbọ́n fi mí sílẹ̀. Lórúkọ Jésù. Oró agbọ́n jáde kúrò lára mi. Jáde kúrò lórúkọ Jésù Kristi. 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 Jésù Kristi Olúwa wa. Ohun tó yẹ kó jẹ́ irinṣẹ́ fún ọ. What's supposed to be an instrument for you? Òun ni agbọ́n tí a ń sọ̀rọ̀ nípa èyí. Is this hornet that we are talking about? Ṣùgbọ́n But ó ti dojú ìjà kọ báyìí. it has come to you to fight Wá pe you. orúkọ Jésù. Call the name of Jesus. Agbára ti tún yí ọwọ́ padà. The power has changed Mo ti hands. padà sọ́dọ̀ Jésù. I have gone back to Jesus. Mo ti padà sọ́dọ̀ I have Jésù. gone back to Jesus. Agbọ́n padà síbi tó ti wá o. Hornet, go back to where you come Padà from. síbi tó ti wá. Go back to Mo where ti you come padà sọ́dọ̀ from. Jésù. I've come back Ní to orúkọ Jesus. Jésù. In the name of Agbọ́n Jesus. padà síbi tó ti wá. Hornet, go back to Padà where síbi you tó come ti from. wá. Go back to Má where ta you mi come mọ́. from. Don't Má bite ta me ọmọ mi again. mọ́. Don't bite Má my ta children ayé mi again. mọ́. Don't bite Má my fún mi life ní again. ìkorò jẹ mọ́. Don't give me bitterness Má to fún mi eat ní again. òṣì jẹ mọ́. Don't give me Má poverty fún mi ní again. ìbànújẹ́ jẹ Don't mọ́. give me sorrow again. Àgbọn o. Hornet, Jáde kúrò láyé mi. get out of my Jáde kúrò life. láyé mi. Get out of Jáde my kúrò life. nílé mi. Get out of Jáde my kúrò home. lọ́nà mi. Get out Ó of my yá way. àdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Oró agbọ́n fayé mi sílẹ̀ o. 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 Lórúkọ Jésù mo ní kó fayé mi sílẹ̀. Ní orúkọ Ọlọ́run Bàbá mo ní kó fayé mi sílẹ̀. Ní orúkọ Ọlọ́run mo ní kó fayé mi sílẹ̀. Ní orúkọ Jésù mo ní kó fayé mi sílẹ̀. Jésù Kristi Olúwa wa. Ohun tí Bíbélì sọ ni wípé What the Bible says is àtàgbọ́n both hornet àtàngẹ́lì and angel, wọ́n ó jẹ́ ọ̀tá they will be enemy sí àwọn ọ̀tá mi. to my enemy. Ṣùgbọ́n But torí ìgbésẹ̀ tí mo gbé because of the step I took, wọn ò wá ṣe bẹ́ẹ̀ mọ́. they are not doing so again. Ṣùgbọ́n But mo padà sọ́dọ̀ Jésù lónìí. I come back to Jesus today. Sàtánì jáde láyé mi. Satan, get out of my Mo life. padà sọ́dọ̀ Jésù I've lónìí. come back to Jesus Ìṣòro today. kúrò láyé mi. Problem, leave my Mo life. padà sọ́dọ̀ Jésù I've lónìí. come back to Jesus Oró today. agbọ́n fi mí The sílẹ̀. sting of hornet, leave my life. Mo padà sọ́dọ̀ Jésù I've lónìí. come back to Jesus today. Oró agbọ́n fi mí The sílẹ̀. sting of the hornet, leave my Fi life. iṣẹ́ mi sílẹ̀. Leave my work. Fi ayé mi sílẹ̀. Leave my life. Fi ilé mi sílẹ̀. Leave my home. Oró agbọ́n Sting of fi mí hornet, sílẹ̀ sẹ́ẹ̀. leave me alone. Lórúkọ Jésù. In the name of Wípé mo padà Jesus. sọ́dọ̀ Jésù Because lónìí. I've come back to Fi mí Jesus sílẹ̀ today. ní o. Leave me. Fi mí sílẹ̀ ní o. Leave me. Fi mí sílẹ̀ ní o. Leave me. Fi mí sílẹ̀ ní o. Leave me. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ ńlá ti Jésù. Oró agbọ́n fi mí sílẹ̀. Ní orúkọ Jésù Kristi mo ní kó o fi mí sílẹ̀.
ní orúkọ Ọlọ́run bàbá fi mí sílẹ̀, oró agbọ́n fi mí sílẹ̀, ní orúkọ Jésù fi ilé mi sílẹ̀, fi aya mi sílẹ̀, fàwọn ọmọ mi sílẹ̀, fọkọ mi sílẹ̀, fi iṣẹ́ mi sílẹ̀. Oró agbọ́n jáde kúrò lẹ́ẹ̀dẹ̀, jáde kúrò nílé mi, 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 jáde kúrò nílé mi. Lórúkọ Jésù mo ní kó jáde kúrò nílé mi. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká wá sọ tẹ́lẹ̀ sí ayé wa. Let's prophesy into our life. Ó pe orúkọ Jésù gbà mẹ́ta. You call the name of Jesus 3 times. Mo gba àlàáfíà padà. I receive my peace back. Mo gba àlàáfíà mi padà. I receive my peace back. Lọ́dọ̀ Ọlọ́run bàbá From Ọlọ́run God mo the gbà Father, the wọ́n. Son. Mo gba àlàáfíà I mi padà. receive my peace back. Ọlọ́run àlàáfíà. God of peace. Dá àlàáfíà mi padà Restore o. back my Ó yá peace. àdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ ńlá ti Jésù. Mo gba àlàáfíà mi padà lónìí. Olúwa gbà fún mi padà. Bàbá mi tí ń bẹ lọ́run, mo ní kó gbà fún mi padà. Ọlọ́run mi tó ní ohun gbogbo lódùlódù, mo ní kó gbà fún mi padà. Má fi mí sílẹ̀, má fi mí fún ìyà jẹ, má jojú ó tì mí. Ògo Ọlọ́run kó hàn ní ayé mi. Jésù Olúwa wa. Olúwa ní kí n sọ fún ọ. The Lord asks you to tell you. Fẹ́ lọ béèrè nǹkan kan. You want to ask for something. Ọkàn ń doubt. Your mind Torí is ìwọ náà mọ̀ doubting pé ò wọ́ọ̀tì ẹ̀. because you know you don't want it. Ṣùgbọ́n But àánú á ṣògo lórí ọ̀rọ̀ rẹ. mercy will prevail over your case. Àánú á ṣògo lórí ọ̀rọ̀ Mercy rẹ. will prevail over your case. Wà á dẹ̀ rí. And you will Wá ṣe receive mi lè it. gbàdúrà. Pray this way. Pé orúkọ Jésù. Call the nígbà name mẹ́ta. of Jesus 3 Olúwa, times. Lord, fi àánú rẹ gbà á fún mi. your mercy take Kí ni it nǹkan from náà me. tó fẹ́ gbà? What is it that you want Ó to máa sọ pé receive? kọ́lọ̀ kó fi àánú rẹ̀ gbà Tell fún God ọ. to use his Ó mercy yá to receive àdúrà it for you. o. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ohun tí mo fẹ́ gbà tẹ́mi gan mọ̀ pé mi ò lẹ́tọ̀ọ́ sí. Tẹ́mi gan mọ̀ pé mi ò kún ojú òṣùwọ̀n rẹ̀. Torí orúkọ rẹ̀, Ọlọ́run gbà fún mi. Gbà àlàáfíà fún mi padà. Àlàáfíà mi, Ọlọ́run gbà fún mi padà. Owó mi, Ọlọ́run gbà fún mi padà. Àásìkí mi, Ọlọ́run gbà fún mi padà. Gba ọkọ mi fún mi padà. Gba ògo mi fún mi padà. Gba ìgbéga mi fún mi padà. Gba ìṣelógo mi padà fún mi. Ohun tí mo ti sọnù. Ohun tó ti fi ọgbọ́n àyí nìkan rọ gbà lọ́wọ́ mi. Olúwa dá padà fún mi. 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 Jésù Kristi Olúwa wa. Olúwa sọ fún mi wípé The Lord told me, tún béèrè fún àánú. ask for mercy. Àánú téèyàn fi ń gbàgbé nǹkan àná. Mercy to forget things of Tó the fi ń old, gba tuntun. then you receive a new one. Ọlọ́run fún mi. Lord, give unto Torí me. Olúwa sọ fún mi pé Because God says òun yọ̀ lórí ohun tó ti ní. that you are rejoicing over you, Ó what you dáa have. bẹ́ẹ̀. It is good, Ṣùgbọ́n but Ọlọ́run sì ní better place tó sì ń God lọ. still have a better place that is taking Ó you sì to. fẹ́ gba ohun tó lágbára jù And he yẹn fún. wants to collect something more Torí important ìdí for èyí, you. Because of this, ó pe orúkọ Jésù gbà mẹ́ta. call the name of Jesus 3 Bàbá. times. Father, Tíwájú lèmi ń dúró dè. I'm waiting for the Ògo one ògo ahead. tó ju tẹ́lẹ̀ tí mo ti gbà. The glory that surpasses the one Ọlá I've tó ju received. èdè tí mo ti ń lò rí. The honor that is more than Ọlọ́run what gbà the fún one mi. I've received. Gbé Lord, fún mi. receive it for Gbà me. fún mi. Lord, Gbé give fún it mi. to me. Gbà Lord, fún mi. give it to me. Gbé fún mi. Lord, retrieve Gbà it fún for mi. me. Lord, Gbé give fún mi. it to me. Gbà fún mi. Lord, retrieve Gbé it for fún mi. me. Lord, Gbà give fún it to me. Gbà Lord, fún mi. retrieve it for Gbà me fún mi. and give it to Gbà me. fún mi. Lord, Gbà retrieve fún mi. it for me Gbà and fún give mi. it to me. Gbà fún mi. Retrieve it for me. Wọ́n Retrieve kúkú it yìn for me. ọ́. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Glory be to God in Ògo ni heaven. fọ́lọ́run lókè Glory ọ̀run. be to God in Mo ní heaven. ògo ni fọ́lọ́run I lókè say ọ̀run. glory be to God in Ẹ jẹ́ ká heaven. gbàdúrà. Let us Ní pray. orúkọ Jésù. Ní orúkọ Jésù. Èṣe tí ojú rẹ̀ fi fàró. Èṣe tí wọ́n kò fi rẹ̀ rìn. Ìwọ kó àmọ́ pọ̀ lọ́rùn ayọ̀ ní bàbá wa. Ẹ jẹ́ ká yọ̀ nínú Olúwa. Arákùnrin, arábìnrin, ìwọ ìránṣẹ́ ìgbọ́rọ̀ Ọlọ́run, kí ni nǹkan náà tó ń pa ọ́ lẹ́kún? Ẹkún rẹ ó di ayọ̀ lónìí. Ẹkún rẹ ó di ayọ̀ lónìí. Bẹ́ẹ̀ l'Olúwa Ọlọ́run ní kí n sọ fún ọ. Ohun tó ń sọkún lé lórí tó ò fi ní ayọ̀ ọkàn, tèmi ò yí ṣe bí eléyìí ṣe tẹ́lẹ̀. Ó yí ṣe bí eléyìí ṣe.
ayọ̀ tó ti lọ kó padà, ayọ̀ Ọlọ́run tó ti lọ́dún ayé mo ní kó padà lórúkọ bàbá, ayọ̀ Ọlọ́run tó ti lọ kó padà lórúkọ ọmọ, lórúkọ ẹ̀mọ́ mo ní káyọ̀ náà ó padà. Ohun tó ti sọnù tó rò pé ò lè rí mọ́, ohun tó ń fìyà jẹ ọ lé lówó, ogun yẹn ṣẹ́ lónìí, ogun yẹn ṣẹ́ lónìí, ogun yẹn ṣẹ́ lónìí. Ipa Ọlọ́run gba ògo rẹ fún ọ padà, ògo rẹ ó di tiẹ̀ padà, ojú ò ní tì ọ mọ́, ìbànújẹ́ ò ní ṣe tiẹ̀ mọ́. Ó yé mi, wọ́n jí lọ, ó dá nǹkan tán jí lọ kọ́lọ́run kó replace fún ọ. Wọ́n jí lọ lótìtọ́, wọ́n gbà lọ lótìtọ́, wọ́n snatch ẹ̀mọ́ ẹ lọ́wọ́ lótìtọ́, ṣùgbọ́n Ọlọ́run tí gbogbo à ń pè kó replace fún ọ, kó replace better one, kó replace fún ọ, better one, kó replace fún ọ, better one. Ó ti replace fún ọ, ó láyọ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀ lolú Ọlọ́run ogun ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ojú ò ní tì ọ́, ò ní farapa, àdánwò ò ní kọlù ọ́, àṣírí ẹ̀ ò ní tú, gbọ́ o, àṣírí ẹ̀ ò ní tú. Bẹ́ẹ̀ ni àṣírí ẹ̀ ò ní tú. Wọ́n tiẹ̀ sọ fún mi wípé ó ń gbin nǹkan sákùrọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Jẹ́ nǹkan tó ń gbìn sákùrọ̀ ni á so lọ́pọ̀lọpọ̀, á mú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún bá ọ, á jẹ́ kọ́kàn rẹ ó balẹ̀, kò ní jẹ́ kára ó ní ọ́, orí ẹ̀ ò ní burú, àṣẹ ni ò ní ṣe ọ́, ipá ni búburú ò ní ká ọ, àṣírí ẹ̀ ò sì ní tú. Ọwọ́ ọ̀wọ̀ Ọlọ́run kó ọ̀nà ayé ẹ̀, ògo mọ̀ ní fọ́lọ́run lókè ọ̀run. Ní ti ẹ̀yin ọkàn tẹ́ ń dá sí prógrámì lọ́nà kan tàbí ọ̀nà mìíràn, ohun gbogbo tí ẹ gbé ẹ gbẹ́rú ayọ̀ yín dórí, ẹ gbé dórí lórúkọ bàbá. Ọlọ́run á sọ̀pọ̀tì yín, Ọlọ́run ọmọ á sọ̀pọ̀tì yín, Ọlọ́run máa sọ̀pọ̀tì yín, ojú òsì ní tì yín, ọkàn yín á balẹ̀ lórí ohun tẹ́ ń jẹ́ ìyàlé lórí. Mo ní ọkàn yín, Olúwa lóhùn ó fi yín lọ́kàn balẹ̀, kò sì ní sọnù, kò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́, ojú òsì ní tì yín, ògo Ọlọ́run kó dájú nínú ayé yín. Mo wí lórúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yin ọkàn tẹ́ ń dá sí program yìí sẹ̀, àní ayé yín á lójútùú, ògo ní fọ́lọ́run lókè ọ̀run. Gbogbo àwọn instrument tẹ́ ń handle ẹ̀, mo gbàdúrà fún yín, ẹ ní ìtẹ̀síwájú, ẹ ṣàṣeyọrí, Ọlọ́run á settle yín lórí ohun tẹ́ ń fẹ́ lóde àgbáyé. Mo ní Ọlọ́run á settle yín, ògo ní fọ́lọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Lẹ́ẹ̀kan sí ẹ má jẹ́ ká gbàgbé. Once more, don't forget. Special program lélẹ́yìí. This one is a special program. Ibi tí a bá dé náà láti máa tún bẹ̀rẹ̀ ní ọjọ́ Sunday. Continue where we Ó stop. sì kù ọjọ́ méjì. On Sunday, we still have 2 days. Ìyẹn Sunday àti next week Thursday. We have Sunday and next week Ká tó Thursday. parí eléyìí tá ń bá lọ yìí. Before the end of this one. Mo gbàdúrà wípé And I pray Ọlọ́run alágbára the powerful á God ṣí ọ̀tá rẹ̀ nídìí. will remove your enemy. Àwọn ọ̀tá rẹ̀ á sì kẹ̀yìn sí ọ. Your enemy will turn Wọ́n á their máa back to you. sáréré lọ sínú They igbó. will run away to the Wọ́n bush. ní agbára láti fèsì ẹ mọ́, They will not have power to face torí you pé ò again ní wọ́lẹ̀, because you will not come down. ojú òsì ní tì wá. You will not be Ẹ ashamed. jẹ́ ká sì para wa mọ́ sí o. Let's continue to keep ourselves. Àìsàn burúkú ò ní ṣe wá. We will be evil. Ẹ jẹ́ ká máa gbàdúrà yára díà. Let's continue to pray here Ọlọ́run á and ká there. kúrò lẹ̀. The Lord will remove it. Ṣùgbọ́n God, ẹ tọ́jú ara yín. take good care of yourself. Ojú ò ní tì wá. You will not be ashamed. Lórúkọ Jésù mo ní ojú ò ní In tì wá. Jesus' name, we will not be ashamed. Ìbànújẹ́ ò sì ní jẹ́ tiwa o. And sorrow will not be our portion. Ògo Ọlọ́run kó dájú ní ayé wa. The glory of God will be certain in our life. A ó mú ohun gbogbo wá sí ìdánudúró We're going to round up nípa kíkọrin 268. by singing hymn 268. 268 Hymn 268. nínú ìwé ti ìjọ wa sí Jésù. Àárẹ̀ mú ọkàn rẹ pòrúurù, sọ fún Jésù, sọ fún Jésù. Ìbànújẹ́ dípò ayọ̀ fún ọ, sọ fún Jésù nìkan. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú.
ọ̀fẹ́ Jésù Kristi lọ wa kí ó pa wá láyà tí ó kàn wọ́n kójú ó má ṣe tiwa ó jẹ́ kádùúrà wa ó gbà láì lórúkọ Jésù Kristi Olúwa hallelujah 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 ẹ̀yin bàbá lógo.